Aláre pàréré alárere kò pàréré mọ́ bójò bá rọ̀ ẹyọkọ kì í ké ẹyẹkẹ́yẹ mọ́mọ́ ké mọ́ ẹyà àjàdí bẹ́ gbòde. Ikú pabiri abiri mọ̀ kú ikú pabiri abiri ọ̀run alákejì. Ẹni bá máa jẹ pé kó bá ń ṣe dárò aró ẹni bá sì màlùkò kó bá ń ṣe dárò oṣù. Ẹni bá mọ lékelèké rí ẹ pé kó bá mi ṣe ìdárò ṣẹ̀ṣẹ̀ fún. Àtàndá lọ nílẹ̀ yìí erin ṣubú ẹ mọ̀ pé kò lè dìde rárá o. Ká tó ẹran tí ó ṣe bí erin yóò dínú gbó, ká tó ẹyẹ tí ó ṣe bí ọ̀kín ọ̀nà jìn rere. Mo pé ká tó rẹ́fọ̀n mo pòdì lọ́dọ̀. Àtàndá lọ nílẹ̀ yìí ọba ńlá tí fọba jọba lágbàlá ọkọ̀ dúdú ọkọ̀ pupa. Ọkọ̀ bọ̀rọ̀ kìíní bàbá Kíìmù olówó ládùúgbò bàbá mi tí ń jáde báyọ̀. Ẹ̀rí ẹni aṣọ rẹ̀ lóko tí gbọ́ nílé ni ẹni asọ̀rọ̀ rẹ̀ lódò tí gbọ́ lóko. Ikú ọ̀hún ò kúkú mọ́ lówó bí ẹni ò mọ̀ joyè kò tún mọ̀ bá. Ikú àpàbà bí ẹni tí ò mọ̀ kéwú àsìkò oníṣègùn bí ẹni tí ò mégbò wà. Ikú apapa ìtọ̀ bí ẹni tí ó mọ bíbélì bẹ́ẹ̀ náà ni apolówó àtúpolóyin. Ikú òmọ̀mọ̀dẹ́nìkan sí apá àgbàlagbà bẹ́ẹ̀ ni àtúpọ̀ ọmọ kékeré. Bó bá sọmọdé ré ikú a máa mú lọ bó sì jẹ́ bọ̀rọ̀ kìíní ikú àlùníkùmọ̀. Aṣọ gbogbo elédìlé àhoro ẹ̀bẹ̀ láńbẹ̀ Elédùmarè mo pé kó bá wa dẹ́kun ìbànújẹ́ kó já dúró ṣeun àwáyé wá ṣe. Bàmí Ọláyíwọlá Àtàndá ọ̀run re mo bí ẹ má jọkùn pé ẹ má jẹ kò ló ohun wọn bá jẹ ládùúgbò ọ̀run ni ẹ má bá wọn jẹ.